Alright, Fash is here again. Alright, ẹ káàbọ̀. So nǹkan tá a fẹ́ ṣe ń sìn ni pé a fẹ́ understand nǹkan tó ń pè ní HTML form. So mo fẹ́ sáré lọ sí ìdí Visual Studio Code mi. Alright, okay, so màá kàn tẹ doc ẹ mọ̀ bá ṣe máa ń ṣe. So hold on, sorry, okay, so màá kàn tẹ doc. So tí màá ti tẹ doc ó máa gbé màá kàn tẹ enter, ó máa gbé boilerplate mi wá fún mi. So nínú boilerplate màá kàn tẹ HTML form. Mo tẹ yìí nísìnyí màá fẹ́ fi bí h2 láti lè mọ title nǹkan tí mò ń ṣe. So màá kàn hit on enter, màá kàn sọ pé HTML what form, ṣe rí bó ti ń dùn. So màá lọ sí di browser mi, mo like máa mú kíní ìkíra ṣe kékeré díẹ̀ so that màá lè máa rí dáadáa. Ṣọ́rọ̀ mi ti yé yín, so ẹ máa wò. Alright, okay, good. So mo yẹ ṣe yín sí màá lè máa rí dáadáa. Browser mi náà màá ní láti minimize ẹ̀ díẹ̀ so that a lè wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn. Ẹ mọ̀ pé nǹkan tá a use máa lélẹ̀ so that a lè máa ṣe lẹ́gbẹ̀ẹ́. Okay, so now tí màá ti click lórí enter, sharing tó ń pè ní form tag kan ni tá a fi máa ń gba gbogbo àwọn information bí ẹnìkan fẹ́ sign in, ẹnìkan fẹ́ sign up, àwọn kan fẹ́ ṣe understand. Mo post video kan ní orí status mi ní àná tó yẹ pé ó ń sọ̀rọ̀ nípa bá a ṣe ń create, mo ń build application kékeré kan tó ń sọ̀rọ̀ nípa bí wọ́n ṣe lè create login form àti sign up form. Probably yẹn náà fẹ́ ṣe contact form, àwọn nǹkan bẹ́ẹ̀ nǹkan tí form máa ń ṣiṣẹ́ fún nìyẹn. So now nǹkan tẹ́ ọkọ type ní form form, ṣé bí mo ṣe tẹ intelligence Visual Studio Code ti understand pé mo fẹ́ ṣiṣẹ́ lórí form. So mo kàn click lórí enter, tí mo click lórí enter yẹn ṣe rí bó ní attribute kan tó ń pè ní form. Mo fẹ́ kẹ́ get used to tí mo bá ti ń sọ pé attribute gẹ́gẹ́ bí information kan tó wà nínú àwọn tag wa ni tó wá máa ń ní equals to pẹ̀lú double quote. Ìyẹn máa ń sọ, ó máa ń tún ṣàlàyé nǹkan tí tag fẹ́ ṣe fún wa. Tí n bá click lórí enter, element yìí tó wà níbẹ̀ ni pé ó máa ń ní ọ̀pọ̀lọpọ̀ element nínú, kò lè dá wà. Ṣọ́rọ̀ mi ti yé yín. So bí ìṣe lè dá wà yẹn sì yẹn túmọ̀ sí pé a ní láti fi àwọn element mi sínú ẹ̀. Ṣẹ̀rí ara àwọn element tá máa ń fi sínú ẹ̀ ni pé gẹ́gẹ́ bí àpèjúwe ká fẹ́ gba information àwọn èèyàn bíi full name, input lórúkọ nǹkan tá a kọ input. Ṣẹ̀rí pé input yẹn mo ṣọ́ra scroll down kó click lórí enter. So input yẹn wá ní oríṣiríṣi type. Ó máa bèrè pé ṣé input tá fẹ́ lò ṣé text ni. Ṣẹ̀rí tó bá ti gbé báyìí wá, tó bá bèrè pé ṣé text ni, tẹ́ bá sọ pé okay text ni, ẹ jẹ́ ká lọ nǹkan tó gbé wá. Ṣẹ̀rí pé kò gbé nǹkan kan wá. Okay, ó ti gbé wá báyìí láti mo reload. Ṣẹ̀rí sìn ó gbé pé tí text mo fẹ́ type. So bó gbé pé text ni ẹ lápèjúwe máa sọ pé ẹ̀ bọ̀ kò mọ́rú text tó jẹ́. So nǹkan tá a tẹ̀ sínú ẹ̀ ní placeholder. Ṣé kí mo tẹ̀ sínú ẹ̀gbẹ́ yìí mi ò jáde kúrò nínú tag. Ó ń bèrè pé irú text wo a mọ̀ pé text ni. Okay, ká sọ pé full name. Okay, tí mo sọ pé full name yẹn sì full name yẹn ló máa appear nínú bíbí. Ṣẹ̀rí bó ti ń dùn. So now another thing tí ó tún máa ń ṣẹlẹ̀ ni pé ó lè tún bèrè pé irú input wo ni. Input ó tún lè jẹ́ kí ni input a lè sọ pé text tún ní bọ́ a lè pè ní kí ni username placeholder. Màá tún click lórí enter, màá type kí ni username. Alright, so nísìn ẹ ti pé tó ti gbé username wá bọ́ ẹgbẹ́ ló ń gbé wá sí. Ṣé another tag kan tún wà tá a máa fi ń ṣiṣẹ́ dáadáa, máa ń pè ní br tag. Bí kí n apply break ni ó máa ń já nǹkan wá sísàlẹ̀ ni. Ṣé mo tó bí ẹ̀rù tí mo type lórí enter yìí tí má ti click lórí save ó máa já kíní wá sísàlẹ̀. Bó ra já wá sàlẹ̀ lẹ́ẹ̀kan ni ẹ jẹ́ kí n tún apply another break tag pẹ̀lú ẹ̀ tí mo bá ti tẹ enter ó máa wá jẹ́ kí ó wà ní ẹgbẹ́ méjèèjì. So now à ń fi eléyìí understand ni this is not the best practice. Lákàn tí máa break tẹ́ bá dénú CSS ẹ̀ máa bẹ́ẹ̀ ṣe máa separate àwọn tag yín. Ṣọ́rọ̀ mi ti yé yín. Ẹ jẹ́ ká máa bá ẹ jẹ́ ká máa lọ wẹ́rẹ́ bẹ́ẹ̀. Input mi tuntun wà tí mo tún fẹ́ fi hàn yín ni pé ó lè jẹ́ bí a lè pè ní password. So now ṣé àwọn type yẹn ó ń béèrè lọ́wọ́ pé type wo ni. So mo bá yí load ẹ̀ báyìí sì ṣe rí pé tí máa type nǹkan sínú bí ṣe rí pé gbé password wá. Okay, good. So kálí mi ní o màá tún ra copy break mi tiẹ̀ ní type mi tiẹ̀ ní kọ́ mọ́ màá kàn ra gbé sẹ́gbẹ̀ẹ́ so a lè jẹ́ password wọn sálẹ̀. Imagine kí n fẹ́ fill form ṣe get ṣe ẹgbẹ́ kò sí nǹkan kan nínú ẹ̀. Kálí mi ní o màá tún ra ṣá placeholder sí ibi bẹ́ẹ̀ placeholder. So mo já placeholder sí màá kàn sí pé enter your password. So placeholder yìí ló máa show nǹkan tí yóò máa bí form yẹn máa sọ pé ká ṣe enter your password. Ṣé mi ti alright, bravo. Ẹ jẹ́ ká sáré lọ wo enter your password. Ṣé ká pèjú ká ní pé òkè wà tá tẹ̀ tán wá òkè àkílà fẹ́ ṣe o ṣé ẹ jẹ́ ká lo nǹkan tó ń pè ní radio button. So a kàn tó sọ pé input. Alright, input àtẹ̀yìn a kàn sọ pé radio. Kí ló ń pè ní radio? Ẹ jẹ́ ká ra nǹkan tó ń pè bẹ́ẹ̀. Radio yẹn sìn ẹ ká wò pé ṣáà ní radio yẹn sìn òkè kí la fẹ́ fún ó tún lè jẹ́ box. A lè pè ní ẹ̀tì yẹn sìn ṣé male ni àbí female. Ṣọ́rọ̀ mi ti yé nǹkan tó ń pè ní radio button ni ó tún lè jẹ́ check
box ó lè jẹ́ checkbox ó lè jẹ́ checkbox ẹ ti ní sìn ṣe kó tó lè jẹ́ checkbox ẹ lè click lórí ẹlẹ́ so mo kàn fẹ́ kẹ́ máa understand ẹ̀ ní á padà máa lo àwọn kinní gan so ó wá kò bẹ́yìn ó depend lórí nǹkan tá a bá fẹ́ ṣe ó lè jẹ́ button àbí submit àbí nǹkan kan tẹ́ fẹ́ button lẹ fẹ́ lò a fẹ́ click lórí button but button tag náà ti wà ní ìsìn tẹ́pẹ́ a máa ń lò láti fi ṣe nǹkan láti fi create nǹkan so àmọ́ pé ẹ fẹ́ lò ẹ fẹ́ pé input ó tún lè jẹ́ button náà button ó lè jẹ́ submit ṣe bó ṣe ṣe ni ok ó ti ń dùn bẹ́ẹ̀ so another one tí mo ti fẹ́ ká mọ̀ ni pé ìgbà tí mi ò gbé bírèkì lé mọ́ ṣe rí pé kò já wá sísàlẹ̀ mọ́ bọ̀ ẹ jẹ́ kí n jó já wá báyìí sorry ẹ jẹ́ kí n jẹ́ kó já wá níbi ibi wọ́n dúró sí i fẹ́ kó já wá láti bí mẹ́ẹ̀lì wá sísàlẹ̀ fún mi ok so ṣe rí bó ti já wá bẹ́ẹ̀ ok ó ti gbé submit yẹn wá sísàlẹ̀ so another thing tí mo tún wá fẹ́ kẹ́ ẹ mọ̀ ṣe gbé kí n tó sọ pé kinní ni pé wọ́n ń pe another kinní kan ní text area tẹ́ bá tẹ text area yẹn ohun tí ẹ máa ń ní attribute tó pọ̀ ṣe é bó ṣe pọ̀ so now irú text area yìí nìsín yóò béèrè pé column 30 row 30 default ẹ̀ ní tí wọ́n á náà pè ní text area yẹn ẹ jẹ́ ká wò mo ti save ẹ jẹ́ ká wò nǹkan tó máa gbé wá fún wa ṣe ti ó gbé box tá a ti lè type nǹkan wá fún wa ok so now nǹkan tí mo máa ń ṣe ni pé màá kàn fi break tag sí yẹn bó ṣe apply break tag yẹn látòkè so that kó lè já bí submit yẹn náà wá sísàlẹ̀ bí ti tẹ́lẹ̀ so ṣe ti kó ti já wa sorry mi ò ṣe break ẹlẹ́kejì dáadáa alright so kí ni yìí ó easy gan tẹ́ bá ti ra fi ọkàn bá mi ká lọ ṣe ti rí nsìn so oríṣiríṣi tag wa pọ̀ ṣe rí nsìn gbogbo nǹkan tá a yànnà náà iná ń pè ní oríṣiríṣi input tag tá a ní which is the type of input tag a lè tún access ní tó ń pè ní text area ṣọ́ọ̀ mi ti yẹn so now ó wá ní nǹkan kan tí mo fẹ́ fi hàn yín wọ́n ń pè kíní kan ní options àti select kí náà ń pè bẹ́ẹ̀ ẹ jẹ́ kí n sáré fi hàn yín ẹ jẹ́ kí n kọ́ wo àkókò táwọn àkókò yẹn bá ti lọ a máa sáré sọ̀rọ̀ pẹ̀ bọ̀ táwọn àkókò yẹn bá ti ń wọ bí 10 minutes màá ní láti stop video kí n sáré record ìmí so that kò ní pọ̀ jù alright a sì ní àkókò díẹ̀ so now nǹkan tó ń fẹ́ ká sáré wò ní tó ń pè ní kíni ní tó ń pè ní submit option kí ni mo pè é sí sorry mo pè ní select so now a lè lo select wa nínú form ṣe gbé select náà ni select so select yìí máa ń ní kíni ó máa ń ní option ṣé tá bá ti ní select máa kàn sí option sínú ẹ̀ ní option ṣe ti rí option mo lè sọ pé male mo tún lè mú option mi kíni female ẹ máa wọ nǹkan tó máa kíni ẹ máa gbé wa o mo wá tún lè mú option mi ẹ máa tún wò ó kíni others ṣé lẹ́yìn male àti female ṣé kọ̀ọ̀kan tún wà tó tún yẹ others but a lè lo bẹ́ẹ̀ ṣé nígbà tí mo click yìí ó fún mi ní selected option nǹkan pè ní select nìyẹn èmi gẹ́gẹ́ bí ẹnìkan màá gbé input tag yìí kúrò màá kọ́ tiẹ̀ màá wà fọwọ́ ẹsẹ̀ lọ́mọ́ kó look a little bit real ni o kò yẹ bí kò síbi tẹ́lẹ̀ gbé sí o but at least tí ẹ bá ń submit nǹkan ìsàlẹ̀ pátápátá ni submit máa ń wà so àwọn break méjèèjì mo copy wọn ṣé ọ̀rọ̀ mi ti ń yé yín ìgbà tí mo máa copy mo ṣàfẹ́ kó look nice ṣe get so that gbogbo wọn ni máa sílẹ̀gbẹ̀ ara wọn ṣe get mo á gbé break yẹn náà sí àárín bí ṣe get mo dẹ̀ ensure pé ó close ọ̀rọ̀ mi ti yé yín so ibi select yìí náà mo gbé break sí mo ń gbé break sí abẹ́ ara wọn so that wọ́n á lè wà ní ìsàlẹ̀ ara wọn ṣe ti rí nsìn ṣe rí pé mo lè select kíni mo lè mú nǹkan tó bá wù mí nǹkan pé ní select yẹn so select dá gẹ́gẹ́ bí tag kan ni tó yẹ pé ó gbọ́dọ̀ ní option nínú ṣe get mi ìfẹ́ ká máa sì sọ lórí àwọn name id yìí ọ̀n tí tá bá tó wọnú css ok ibi tí màá ti dúró lélẹ̀ àwọn common tags tá bá sábà ń lò lélẹ̀ tá bá ń ṣe kíni tá bá ń register nǹkan lórí internet ẹ jẹ́ kí n sáré reiterate kí n sọ gbọ́n nǹkan tá a ṣe àti sọ̀rọ̀ nípa fọ́ọ̀mù pé fọ́ọ̀mù ló máa ń kó gbogbo àwọn táàgì yẹn sí element yẹn sínú a ní input element olóríṣiríṣi type bí àpèjúwe ó ní text ó ní password ó ní radio ó ní check ó ní nǹkan tó pọ̀ ó ní date gan pàápàá so but akàntàrí kọ́kọ́ mọ eléyìí tá a bá ti ń build the application wà lọ a máa mú oríṣiríṣi eléyìí tó wà a ní text area ó máa ń dàbí square box kan ní tá a máa ti ń kọ nǹkan sí bí kí n fẹ́ submit contact form a ní nǹkan tó ń pè ní select yẹn gangan wọn máa ń tún ní option element nínú option element yẹn gẹ́gẹ́ ló fẹ́ sọ interface select fún wa ok so bí tá a ti máa dúró lélẹ̀ adẹ̀ ní submit button ìgbà míì àwọn kan máa ń pè ní button kò sí lè tẹ́lẹ̀ pé ní gbogbo ẹ̀ sọ̀rọ̀ bó ṣe wà nìyẹn bí tí máa ti dúró lélẹ̀ in the next tutorial nǹkan tí a máa try láti yànnà náà ni pé a wọnú nǹkan tó ń pè ní CSS láìpẹ́ rárá alright so bí tí máa ti dúró lélẹ̀ tí ẹ bá nífẹ̀ẹ́ sí
this particular tutorial. Inú mi á dùn tẹ́ bá lè máa comment. Ó máa ń fún mi ní ginger, ó dẹ̀ máa ń mórí mi wú láti drop more of this, because I believe my mission is to ensure that everybody understand how to code with our modern tongue. Thank you. Inú mi dùn gan ipe ẹ fún mi ní àǹfààní láti ti wo nǹkan tí ó wà nínú content yìí, and in the next tutorial I'll take a look at nǹkan tó ń gbé ní CSS. Ẹ ṣé, ó dìgbà kan náà.